starting from, well, the male gender now will hit the ground running with the first question. Mr. Comrade Binuyo, use of pet names in relationships. First, to you, how will you describe what a name is? Oh, thank you very much. I want to say that it's an honor to be here live at Health TV 8 on Sunday Watch. The use of pet names. Basically, looking at names, what exactly is a name? It's just a means of identification. If you look at the Western world, each and every one of us has different names for different purposes and for different reasons. Some will call you stick, some will call you hood, some will call you water. And mainly looking at that, it actually tells the kind of person that you are talking to. So my name is Dio. So people called me D1. Some called me Dio. Why? Because that is my name. So basically, a name is a means of identification. That is the best way I can describe a name. Okay. If a name, as you have said, is to identify people, to identify so many things, then everyone, as you find yourself in a relationship, you already have a name. Your partner has a name. Why would we still settle for a pet name? Let me take the question to Mrs. Kezia. He said name is basically to identify every one of us. Okay, that is, established. And, a stepfather, we discovered that people don't just stop at the names given while being christened now. They go a step further. Of course. Why do people come up with pet names in relationships? Okay. Thank you very much for having me on the program. Pet names, generally, they are special names you give to your partner, or they are just special names given in a relationship. And why do we give pet names to our partners in relationship? One, for affection. For affection, okay. For intimacy. And also, probably playfulness. These are reasons why we give pet names to our partners in relationship. Okay, I'll go over to Comrade Binuyo. She mentioned affection now, that the reason why some people give pet names to their partners. Do you also tow that path? Or should it be by compulsion that partners give each other pet names? Well, for affection, for sustenance of affection. Well, what she said, she's not really far from the truth. She mentioned that one of the basic reasons why we give pet names is to enhance affection. She is right. Now, talking about affection cannot be separated from love, because love itself is an all-encompassing. So I would say basically that one of the basic reasons why people initiate pet names is to strengthen areas of affection, love, and it also, gives that sense of confidence. You understand? So when a man or when in a relationship, if a male and a female gives or calls themselves by pet names, it shows that they've been able to restore that confidence that they have in each other. Then it erases doubts. Yes, it does erases doubts from partners. And looking at pet names to a large extent actually brings about joy, happiness. It brings about oneness. It bonds oneness and love together. Intimacy, she mentioned. It also restores that high level of intimacy. So to a large extent, I am in total support of pet names. I have a pet name. My wife has a pet name. Okay. Who coined which and at what time? Well, to a large extent, like what she calls me. She calls me my love. Okay.
Yes, and I call her my heart. Oh, Hey, you are really? Oh, in And- fact, and- on the and- pledge. And each time I hear her calling me that name, it looks as if I am in that garden of, that garden of Garden of Eden. Eden. You can imagine the garden you of Eden imagine? where God kept the man and the woman. They have that happiness, that high love of, touch. So I want to encourage that we should keep that sustenance. It's important that pet names, should not be raised in every relationship. Okay, so pet names should stand. Yes, it is. But then, some will still feel that, do I really have to call you by a particular name for our relationship to be strengthened? To those group of people, what do you have to tell them? Well, to a large extent, I want to say that in every relationship, there must be a foundation. Yeah. And when the rudiment is set, you can imagine when couples are together, before marriage, okay, they have a pet names. Even when they are married, they also have a pet names. So I want to encourage that the use of pet names should be initiated. It should be a thing of continuity. And when we do that, like I said, it erases doubt Okay. to a large extent. Okay, it erases doubt. Now, Mrs. Kezia, relationships have been established at different stages, at different times in one's lives. And here you are, propagating that pet names should be used. For any home, the children, when relationship starts, marriage comes, and the children will start rolling in. There I've seen couples, individuals who will prefer, call me by the name of my child because the children are around. To such setting, what do you have to say? Because the children, either we like it or not, they are there, they've added to the number of the family. Exactly. So in such scenario, what should the individual do? Do Okay. they need the understanding of each other? Let me use myself as an example. Before I got married, I do call my husband SH, sweethearts, and we are so used to it, to the extent that even after marriage, and we started giving birth to children, my children in their formative years, they started calling me SH too. Yes, that's true. Yeah. We are role models to them. And whatever they see us doing, they emulate. So the fact that you call your partner pet names does not affect the growth of the children. It makes them feel the love, the unity in the family. And by the time they grow up too, they tend to show, they tend to express that kind of love to others around them. Because it's what they saw Exactly. growing up. Exactly. So it's like a model. You are modeling love. There is no crime in pet names. There is no crime in it. So. Okay, comrade, let me ask this. Now, there is really no crime, according to her own analysis and also yours too, when couples call each other by their pet names. But how do you see pet names now cementing relationships? Does it have the ability to really, bring unions further together? Does it have such capacity? Well, yes, I would say yes. The reason why I would say yes is because looking at pet names, like what she said, we are trying to set a foundation. And mind you, God himself is love. And when you are establishing pet names, amongst couples, we are trying to instill that God's love as a basics, as a foundation. So to a large extent, I would say that it is very important, okay, that we set it as a base.
you know, it's very, very important that we do that. And life itself, we cannot separate pet names from one another. When we keep doing that, you know, we are trying to ignite the family. We are trying to harmonize the children themselves. We are trying to make them understand that the reason why I'm calling your mom this name is because I have an in-depth love for her. So there's no separation between myself and my wife. So while you are doing that, the children looks at you, they want to know the reason. And each time you call yourself pet names, there's this love that is coming in from the inside. So when they grow up, you know, to a large extent, they too want to try their spouse that. You understand? Okay. All right. They want to call their spouse. Alàgbà bínú yọ náà sọ bẹ́ẹ̀. Alàgbà bínú yọ náà. Àwọn náà sọ bẹ́ẹ̀. Àwọn náà sọ bẹ́ẹ̀. To call themselves àbí. Pet, yes, wọ́n sọ bẹ́ẹ̀. Ọlọ́run ṣeun láàárọ̀ yìí. Àbẹ́ẹ̀rí ilé ìdùn o Ọlọ́run. Láàárọ̀ ìgbọ̀ngbọ̀n kan sí àdúpẹ́. Iléeṣẹ́ tẹlifíṣàn tìpínlẹ̀ Èkó ẹ̀ka tó lópin ọ̀sẹ̀ ìbẹ̀lẹ̀ wà yìí. Ilé ìdánwò ń pè nílùú Èkó. Ẹ bá ń gbọ́ Èkó àkété àwa náà rí. Ó rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kò lè já bẹ́ẹ̀ ni wọ́n sì ní àmọ̀ nílùú Èkó Ọlọ́run ká gbé láéláé kò kúkú ní gbẹ. Ní àárọ̀ yìí ìdílé tí mò ń wò yìí mo ní ìdílé aláyọ̀ láwò nítorí pàwà náà a máa yọ̀ wá. Kí la fẹ́ bára wa sọ? Àbẹ́yà tí ń gbọ́ tí fẹ́ ṣe ìdí tí ń sọ òyìnbó látàárọ̀ àfẹ́rìnfíntìn ń pe pet name o ń pe sh o ń pe my love o bẹ́ẹ̀ ni mo gbọ́ tẹ́nìkan ní my heart mo ní yé olùwàgbádárìgì láyé mi láàárọ̀ kùtùkùtù láàárọ̀ kùtùkùtù ọjọ́ mímọ́ my heart Ọlọ́run mọ́mì ẹ ṣe gan-an ni ẹ kú tọ́jú toró níbi ẹ bá wọn dé kó tó di pé heart o kó tó péyàn ní heart ẹ̀yin ò wá ní stop láéláé torí tí heart bá ti stop ló bá tán ẹ̀yin ò ní stop láéláé lágbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kí là ń sọ̀rọ̀ bá ní ti àárọ̀ yìí ẹ̀yin èèyàn wa òun náà ni àwọn àdàpè orúkọ àdàpè ìfẹ́ àwọn orúkọ kan jẹ́ pé tá a bá pè tó jẹ́ pé ẹnìkan ṣoṣo náà lè máa fún òun náà lájẹ́ kórí ẹ̀ wú bóyá lọ́mọ ọkọ tó ń gbé lọ́dọ̀ wa tẹ̀sí fẹ́ kọ́ mi máa ṣe dáadáa ẹ kàn bá mi máa pè lákọ̀wé Ọlọ́run ẹ bá ti ń pè lákọ̀wé ẹ rí pò náà gan máa múra dáadáa gbogbo ìdọ̀tí gbọ̀n kò ní sínú ayé ọmọ yẹn. Àbáwọn bàbá wa àwọn olólùfẹ́ lóríṣiríṣi olórúkọ tá a lè pè àwọn òbí lórúkọ tá a lè pè wọ́n ṣé láwọn ọmọ tí wọ́n rìn lábẹ́ bíríjì ẹ̀sẹ̀ rẹ̀ pé ìpàǹlẹ̀ irọ́ àti ìpín wọn lórúkọ ni bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ọlọ́run gan ó ní àwọn orúkọ tí Ọlọ́run fún àwọn èèyàn lóríṣiríṣi tó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ sí ní pera wa báyìí á rí pé ayé wọn á gún aráyè ṣùgbọ́n gbàtà wọ́n tó ń bò yá àwa fúnra wa la sọra lóríṣiríṣi orúkọ mi o ẹ̀ńgà báyìí ti bẹ̀rẹ̀ sí ní pé ọ̀rọ̀ létí máa ń gbọ́ ọ̀rọ̀ létí ń jẹ ẹ káàárọ̀ láàárọ̀ yìí àwọn èèyàn pàtàkì ló wà lórí àpèrè ẹ ti gbọ́ olórí bẹ́ẹ̀ ni arábìnrin Keiza ẹ bá ń káwọn ará ilé ẹ fẹ́ yín sí wọn torí ẹ̀rín yín yẹn gan-an $1 million ni ẹ mú rí rè. ẹ káàárọ̀ ẹ̀yin èèyàn wa lórí ètò láàárọ̀ yìí. ẹ rọra abẹ́rẹ́ nǹkan ti ní ẹ rọra ẹ wo ẹ̀rín òjò kò ná àdúpẹ́ no rival mà bàbá wa Adédayọ̀ wọ́n ní ẹ̀bẹ́ ìgbélà wọ́n ní àwọn ọ̀rẹ́ àwọn ń pè wọ́n ní D1 wọ́n nìyẹn ẹ mọ̀ kó nítumọ̀ wọ́n ṣe pé wọ́n ní D-last tẹ́lọ̀ mọ́jà jẹ́ láti wọ́n nù rí aṣíwájú ní jẹ́ bẹ́ẹ̀ D1 àwọn náà wọ́n wù aṣíwájú ìgbà wọn ti débìlì àrọ̀ mo ti wò pé ẹni tó ń tẹ̀lé kàkàkà yìí àmọ̀ ṣe nǹkan àṣejù wọ̀ ni wọ́n ẹ bá wọn káwọn èèyàn wa bàbá wa bínú yọ. ẹ ṣe gan ni àwọn tèmi náà ní mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ Adédayọ̀ bínú yọ lórúkọ ṣé mo sọ àwọn èèyàn ń pè mí ní D1 wọ́n ti fẹ́ẹ̀ rí ilé ọ̀nà ẹ̀yin lẹ́sọ̀ lẹ́ẹ̀kan ní mọ́mí ẹ̀ ní heart lẹ́yìn pé mọ́mí àbí my heart ẹ̀ tún sọ à. nǹkan tí mo máa ń pè yàrá lẹ́yìn pé wọ́n nìyẹn ẹ ṣe gan ni bàbá wa nígbà tí ẹ̀yin pe àwọn mọ́mí ìyẹn ìyàwó yín tọ́lọ́run fún yín èjìká yín tí kò ní jábọ́ láéláé ìhà egungun ìhà yín kan ṣoṣo tọ́lọ́run fún yín tó wá rí tán sì gbélé yín lọ́wọ́ kí wá ló dé táwọn èèyàn wá ń ṣe rádaràdá nù gbéyàwó kí ló dé tí gbéyàwó tó ń dìgbé yẹ̀yẹ́ ẹ bá ń bá àwọn èèyàn wa sọ̀rọ̀ tó lè mẹ́yìn gbéyàwó ti yín ní heart ó yá ẹ bá ń sọ fún ọ̀rẹ́ yín ó wà lọ́wọ́ fẹ́ lè lọ o ó ti ń pè lórí bọ́ta alájẹnu ó ní bí mo ṣe fẹ́ ń lé yín ò bẹ́ẹ̀ ṣe rí ó ti ẹ̀ fìtì mọ́ ẹ bá ń bá wọn sọ dáadé ẹ bá ń bá wọn sọ. gẹ́gẹ́ mo fẹ́ ran àwọn èèyàn wa ní pé kí a ní ìfẹ́ ọmọlàkejì wa lọ́kàn then ìfẹ́ Ọlọ́run ọba ló ṣe kókó jù
tí ìfẹ́ Ọlọ́run bàbá ti wà lọ́kàn wa ìfẹ́ ìyàwó wa àtọkọ wa náà máa wà lọ́kàn tiwa náà so ẹ jọ̀wọ́ èmi ni pet names tá à ń sọ yìí mo fẹ́ kí a máa ká ní pet names tá à ń pe aya wa àti ọkọ wa nílé because tá a bá ń ṣe àwọn nǹkan báyìí ìfẹ́ Ọlọ́run gan wa máa ṣe kí ni a máa jọba lọ́kàn wa so bí ó ṣe yẹ kó wà nìyẹn. bó ṣe yẹ kó wà nìyẹn ẹ ṣeun wípé bóyá ìdílé tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ tó yẹ pé wọ́n ń jà tán fẹ́ máa dura wọn yìí tó bá yẹ kí bí pet names ti wà ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ wọn ò ní débi tó dé àbí ẹ kọjú sí wọn ẹ bá wọn sọ dájú wa. so gẹ́gẹ́ bí nǹkan tí a mọ̀ pàtàkì tá a mọ̀. ìgbà wo ló yẹ ká bẹ̀rẹ̀ sí ni máa pera wa ládàpọ̀ àwọn orúkọ wọ̀nyí. láti ọjọ́ tí ọkọ àtìyàwó bá fojú kọra wọn báyìí ọjọ́ tó ń bá ti sọ pé mo gbà mi ò gbà pàtílálì tó máa sọ pé àwọn ti gbọ́ ọjọ́ yẹn ló yẹ ká máa pera ní pet names tí a máa fi wọlé ó yẹ kí pet name ẹ máa lọ bẹ́ẹ̀. ẹ ṣe gbọ́dọ̀ inú mi dùn wọ́n ní oúnjẹ ló yẹ kí pet name yẹn kó máa lọ bẹ́ẹ̀ bàbá wa bí níyọ ló sọ bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ ni láàárọ̀ àbẹ́ ẹ̀kọ́ tó ń tẹ́ wíkọ́ yẹn. ẹ ṣe ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ olórí Keza ìyá wa ẹ̀yin náà gbọ́ pàtàkì ẹ̀yin náà sọ lẹ́ẹ̀kan ní SH first lady ẹ̀rín ni mo dùn èmi o torí abẹ́ nǹkan tó sọ kọ́ nìyẹn ni àwọn náà sọ mọ́ SH náà sọ bẹ́ẹ̀ tí wọ́n mẹ́rin lẹ́ wá sórí ti dáàdì kò ọ̀rọ̀ tí jóòsì ní studio làwà ẹ ó dáa náà ìyá mi àwọn orúkọ wo torí ẹlòmíín wò pé wọ́n ti ń sọ èmi ò ráyè ìyá lèmi ń pe ìyàwó tèmi ìyá yẹmi ìyá síbi ìyá kúdí má ti pè ní ìyá kọ́mọ́dà ló mọ̀ ẹ jọ àwọn pet names wo torí wọ́n fẹ́ gbọ́ látẹnu yín téèyàn lè máa pa àwọn ọkọ àwọn àdàpé orúkọ wo náà lè máa pe àwọn ọkọ àti ìyàwó wa àbọ̀mọ́ wa gan. orúkọ yapa mọ́mì wa. ẹ fún wa. irú ètí mo sọ lẹ́yìn kọ́kọ́ tèmi máa ń pè mí ní SH. SH means sweetheart. ok wọ́n ní sweetheart ni. sweetheart ni àwọn kan máa ní SM. SM means soulmate. èyí tó tiẹ̀ tún máa wá pè mí tó máa ń dùn mọ́ mi jù ó ní babe. Ọlọ́run pé babe dùn mọ́ yín. ṣẹ́rí tó bá ti pé babe yẹn báyìí ẹ ti mọ̀ pé nǹkan kan fẹ́ yọ fún mi nìyẹn. bóyá kí n wá jẹ pepper soup ni o ní babe yẹn so inú mi máa ń dùn ní tó bá ti pé babe ṣe mọ SH yẹn ìyẹn tẹ̀ sí ó ti general common bó bá ti ní babe alpha now orí mi máa ń wù ní then babe yẹn náà tí pepper soup bá yọ nǹkan kan náà ń bọ̀ ní nǹkan mi tún bọ̀ sí ẹ gẹ̀ẹ́tì ẹ̀. ẹ ṣe ìyàwó àṣẹyìn náà ń gbọ́ inú mi dùn dádì gẹ́gẹ́ bí ìyá ọkọ torí èmi ò fi ṣe irú ara ti tèmi wò àwọn ìyá ọkọ ń wò wá nulẹ̀ àwọn bàbá ọkọ náà ń wò wá nulẹ̀ àwọn ẹ̀gbọ́n ọkọ àwọn aládùúgbò wọn mọ̀ ń wò wá àwọn ẹgbẹ́ kí ni ń wí béèbù kọ ẹ dákun dáàdì ṣe mọ́mí ń pè yín náà ní béèbù. ẹ wọ́n máa ń pè mí dáadáa. wọ́n ń pè yín ní béèbù ṣé béèbù wà ní yín lọ́wọ́ ìyàwó yín ó bí ẹjẹ́ àṣọ ìbọn tó bá pè yín bẹ́ẹ̀ báwo ni ara girama ṣe máa ń rí ní tòótọ́ ẹni tíyàwó mi bá pè mí ní babe inú mi máa ń dùn gan àfi pé each time tó bá ti pè mí ní baby tàbí babe máa rò pé Ọlọ́run ọba tí n bá tó padà wá sílé ayé yìí o ní màá tún fẹ́ ẹni yìí gangan ni màá fẹ́ ló ní baby dé yìí bẹ́ẹ̀ ni so inú mi máa ń dùn gan. ṣé nígbà wọn pè yín baby ṣé kò sí girama ń bẹ. Grandma ò gbé pẹ̀lú grandma gan kí grandma wà bẹ́ẹ̀ kí grandma wà bẹ́ẹ̀ kọ́ máa sì ń bẹ́ẹ̀ grandpa náà máa ń pe grandma náà lọ́rùn. bẹ́ẹ̀ kò sẹ́ni tó dàgbà jù. ẹ bá mi fún wọn láti ẹ̀wọ́ yẹ́n pé ẹ ó yẹ ká máa là á ni o ẹ̀yin náà ti gbọ́ torí àní ṣe ìtamadé nílé tọ́tà ní ilé wọ̀ o pé wá ń bí Àkànkẹ́ ẹgbẹ́ tán ní ìsín orí ìyíǹgbò ọ̀sọ́ pé àwọn kan nípa ẹnìkan béèbù ṣé òun ló bí ni tí ọmọ pè ń béèbù dáhùn òye ni mo ṣe bí wọn jàmọ pé mo pẹ máa bí mi náà mo ṣe bí lọ́wọ́ wọn àwọn wá ń sọ fún wa wípé grandma wà níbẹ̀ kò sí níbẹ̀ o béèbù yẹn tó ti pa àwọn bẹ́ẹ̀ máa ń ṣínà lẹ̀ ní Ọlọ́run wá jẹ́ wọn ẹgbà wọn láyè jẹ́ wọn mọ̀ pera wọn lọ o wọ́n ti jẹ́ pé n ti dùn mọ́ wọn nù òun náà ni ẹ ṣé bàbá mi iṣẹ́ wo torí àwọn ti sọ wọn ló máa ń ṣe orí àwọn lẹ̀ àwọn dẹ̀gbà yìí pé táwọn bá tún padà wá níjọ́ mi obìnrin táwọn máa fẹ́ rè ẹjọ́ máa gẹ́gẹ́ bí obìnrin ẹjọ́ àwọn orúkọ tá à ń pera wa yìí ṣó yẹ kó dénú ṣó yẹ kó dénú tó lẹ́yìn tá a pè ní babe tó da gbogbo ẹ̀ lẹ̀ bí ọlọ́mọṣẹ́ ayé wa Samson ìgbésí ayé Samson o ọlọ́mọṣẹ́ àgbégbèsí káwọn ọmọ wa má gbégbèsí ayé Samson o tí wọ́n ní ìhìn agbára rèé kò lè sọ fún yàn kankan ṣùgbọ́n gbà bébù náà dé náà ni bébù dé tó gbọ́wọ́ bébù lé lórí tó náà gbọ́wọ́ létí bí ó da gbogbo ẹ̀ lẹ́ni pé tó bọ́ọ̀bà pa mí tó mú mi
sáti gẹrun ìdánù ọtán ṣàgbára mọ́ ṣe rí pé bébù ọlọ́mọṣẹ́ ní bébù onípupa ni ẹ bá ń bá wọn sọ. ṣe rí bèbí yẹn náà tẹ́ bá ṣe ń pè kó mú òótọ́ dání trust there should be trust between the husband. ẹ bá mi sọ̀rọ̀ trust yẹn ní Yorùbá ó yẹ kí òtítọ́ káfinú tọ́ra wa lóòótọ́ challenges máa ń wà ìṣòro máa ń wà ṣùgbọ́n ká má ti torí pé ìṣòro yẹn ó wà lénìí ká wá fi ìbínú da gbogbo ẹ̀rú ká fi bàjẹ́ even nínú ìṣòro ọkọ mi ṣì máa ṣe sh bẹ́ẹ̀ ni ká níjà ká máa jà báyìí kó yẹ pé sh kí ló ṣẹlẹ̀ kí ni mo wá ti ṣe meanwhile sh yẹn gbà mí gan èmi máa ti fling ẹ̀ dànù máa wò pé ìwọ tó ṣẹ mí tó tún ṣe ṣùgbọ́n tó bá ti ṣe sh yẹn lásán báyìí ọkàn mi máa balẹ̀ ni because mo rí i pé ìfẹ́ yẹn òtítọ́ ni ó sì wà ń bẹ̀ so even when tí challenges bá wá ká ṣe kí ni ká má ti torí pé kò dùn lénìí ká wá fi ìyẹn ká fi da orúkọ yẹn nù orúkọ yẹn pàápàá tún máa ń mú ìtùnú wá ó máa ń mú àlàáfíà wá nínú ìgbéyàwó ìfọ̀kànbalẹ̀ so sh yẹn ó tún máa ń fa ẹ̀mí gígùn gan ẹ̀mí gígùn ẹ ṣe so sh yẹn gan lásán bá ti pè báyìí ọkàn mi máa balẹ̀ inú mi gan máa yọ̀ sí bẹ́ẹ̀ wọ́n ní wípé àwọn orúkọ tí à ń pera wa yìí wọn la gbọ́dọ̀ jẹ́ kí ó mú òótọ́ dání ó gbọ́dọ̀ mú ìfọkàntán pé a lè sinmi lé ní tó pè mí lóòótọ́ eléyìí ò lè dà mí kò mú ẹ̀dà kankan dání òótọ́ àti ìfẹ́ òun náà ni ó ṣe fún mi ní àdàpè yìí ó dẹ̀ wá dúró lórí ẹ̀ bẹ́ẹ̀ náà ni àbẹ́ ìwọ̀n náà ló sọ ní kí ni sọ olórin tó tẹ̀ kọ́ ó ní onítèmi o kò sóṣì ẹ̀sìn bẹ́ẹ̀ ni wọ́n sí generation mi láyé tó bá jẹ́ yí pé àwọn generation bàbá wo òbí ẹ̀mí ní sọ òbí fábíyì ẹ sì mọ̀ gbọ́ super kẹlẹ̀ onítèmi ọmọ fájúmọ́ óyá super kẹlẹlẹ ẹlẹ́mi náà wọ́n ní skẹlẹ́lẹ́ mo bá yín parí ẹ̀ ní. wọ́n ní skẹlẹ́lẹ́ ẹ̀yìn náà ti rí bẹ́ẹ̀ yẹn wípé tinubu wa ń bí yín tó má ti pè yín ní orúkọ yẹn ó tán inú yẹn gbọ́dọ̀ wálẹ̀ inú yẹn ti tán ó ti tán síbẹ̀ inú yẹn ti ṣe kí ni ó gbọ́dọ̀ parí síbẹ̀ ó ti tán síbẹ̀ ìyẹn ni wípé àdàpè orúkọ ẹ wá jẹ́ ká mú kúrò lọ́rọ̀ tó lólùfẹ́ dé ẹ jẹ́ ká tẹ̀ wá wo àwọn ọmọ tán níbi ìpànlẹ̀ lọ́wọ́ àbáwọn ọmọ ọkọ wa àbí ìjàmọ̀ pé tó ń bá ń gbé lọ́dọ̀ wa ń gbà mí àwọn obìnrin àbọ́kùnrin báwo lẹ̀yin ṣe ń ṣe ní ọ̀dọ̀ tí ń bẹ̀. ṣe rí irú àkọ́bí mi ó ti tó bí 11 years nsìn ìgbà míì ó máa ń fẹ́ fi pé mo ti dàgbà tó nà ọkùnrin ni mí nà wọ́n mi ẹ̀ fi mí sílẹ̀ mo lè ṣe nǹkan tó bá wù mí tí bá ti ní ọkọ mi wá ń bí ṣẹ́rọ̀ ọkọ mi tí mo pè yẹn mo ti mórí ẹ̀ wá lẹ́nu ara ẹ̀ máa balẹ̀ ni ìwà tó fẹ́ gbé jáde yẹn ó máa fọwọ́ ẹ̀ ó máa fi pamọ́ ni. tó mọ̀ pé ọkọ gbọ́dọ̀ ṣe dáadáa síyàwó ẹ̀. tí bá ti ní ọkọ mi máa bọ̀ ń bí sórí ìbáwí tí mò ń bẹ wí fún tiẹ̀ náà ni o ara ẹ̀ máa wálẹ̀ ni so ká má máa pè wọ́n ní orúkọ burúkú àbí ká máa wọ̀n wọ́n lépè àṣàbíamọ ká máa fi ọ̀rọ̀ tútù ká máa fi bá wọn lò ká dẹ̀ máa ká fáwọn náà ní pet names àwọn náà ní the pet names. bẹ́ẹ̀ ti ọkọ mi àmọ̀túnmọ̀ ọkọ dájú wa ní àfikún mà ẹ bá mi fi kún ní àfikún mà àwọn orúkọ ẹ̀wọ̀n tó ní àbúrò ọkọ èèyàn ní o. so gẹ́gẹ́ bí ní àfikún mà àwọn pet names a máa ń fún àwọn ọmọ yẹn wọ́n tún máa ń ní significant impact nínú ayé àwọn ọmọ mo mọ ẹnìkan bàbá ẹ̀ máa ń pè ní senator ní èní pẹ̀lú ògo Ọlọ́run ọmọ yẹn ó di senator ni n tán pè. ìkan wà tí wọ́n máa ń pè ní scholar today I can tell you ẹni yẹn ti di professor ìdílé mi ló ti wá so you can imagine that so ìgbà míì wà kọ́mọ gan kó máa ṣe nǹkan tó yẹ kó ṣe ẹ máa pè lórúkọ ẹ lè pè ní kó yá come here ẹ lè fún lórúkọ kan tí ò yẹ kí ẹ gẹ̀ tiẹ̀ ẹ lè pọ̀ ní Ronaldo ẹ gẹ̀ tiẹ̀ ẹ professor ẹ millionaire tẹ bá ń pe ọmọ ní millionaire ìyẹn ò sọ pé kó má kàwé ẹ o ẹ ti gẹ́ ẹ̀kọ́ tá à ń sọ ń sẹ́ ẹ ṣùgbọ́n orúkọ tá à ń fún àwọn ọmọ nínú ilé ó ṣe pàtàkì dẹ̀ bí a ṣe ń fún lórúkọ yẹn náà ẹ máa fi àdúrà tì kò sàdúrà ló ṣe kókó jù. ẹ ṣe gan ni bàbá wa wọ́n ní Yorùbá bọ̀ wọ́n ní orúkọ ń ro ni bẹ́ẹ̀ ni wọ́n ní agbára ń pa ni agbára wa ń pa ni wọ́n ló ju ọtí lọ ṣùgbọ́n orúkọ gangan ó pa ni o
ó ju ọtí lọ bẹ́ẹ̀ ni tẹ́ bá dédé pè yàn tẹ́ dédé pè ní ọ Yorùbá gan sọ ohun tẹ́ bá rẹ́ nìkan tí ń dagbóoru ó lẹ́yìn ẹ̀dá pè lọ́kọ ọkọ ìyàwó wa Ọlọ́run lọ́wọ́ kan ẹ̀rí pati yẹn ṣe o wọ́n ní ká pé wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ rí bí bẹ́ẹ̀ ni àmọ́dá wèrè bò wèrè bò alọ́kọ ìyàwó ní kẹ́ mo kàn fi ṣe example. kò yẹ yín wọ́n ní àwọn orúkọ tó dùn tó dáa tó ṣe gbọ́ sétí tábàdẹ̀ tí ń gbọ́ ẹlẹ́dàá gan arọ̀ mọ́ ẹlẹ́dàá àwọn ọmọ ìyá rọ̀ mọ́ gbọ́ bímọ rẹ̀ láàárọ̀ kùtùkùtù pé ó tún ti jẹ lọ ẹ̀ẹ́nà bí tó dáa kọ́tẹ̀ wá ní kó wá nírùwà yẹn gan lọ́wọ́ ẹ bá ń pè lórúkọ gidi àwọn orúkọ tó jẹ́ yí pé ó wú ni lórí ẹ wá rí i pé bó ṣe máa ṣe kí ni bó ṣe máa rí náà nìyẹn ẹ nígbèsí ayé ẹ ibà àdáṣà náà ń pẹ́ stérì àdáṣà ni ẹ wá wo ohun tó ṣẹlẹ̀ sí ẹ wò gbèsí ayé ẹ wò bó ṣe rìn ṣé kò pàpà wá dé stérì àyàbá ebe nìkan ló wà ń bẹ̀ tẹ́lẹ̀ àní ṣìṣe ìgbéraga ọkọ ni ó yá wájú fáwọn ọ̀rẹ́ mi àwọn ọ̀rẹ́ náà dà ṣáwọn ilé àyàbí kò ń ṣànkú yẹmí àwọn kò bí sí tọ́mù ìdí ọmọ ẹjọ́ ìpínlẹ̀ kúrẹ́yìn jọ ẹ̀yin lè mọ jẹ́rí mi lọ́sọ́ fún ọtẹ́mi ráyè ọkọ rẹ̀ ní bá wí òdìdí kábíyèsí ìyẹn náà sì débẹ̀ olúwa mi olórí láwọn ráyè tí yín òun láwọn ráyè àwọn kí ló ń ṣe lọ́wọ́ ọlọ́run tiẹ̀ ráyè àwọn ọ̀rẹ́ ní ṣòṣì rí tó o bá gba olórí láyè wà á rí pé àwọn ìyàwó wa nígbà gbọ́rọ̀ sí wa lẹ́nu kí ló wọ́n fa gbogbo yẹn ó máa rọ̀ lóye ní ó tán bọ́dẹ̀ ṣe rọba ṣì lóye nìyẹn ẹ wo ẹ̀yin ìyàwó tẹ̀ ń wò mí ẹ̀yin bẹ́ẹ̀ dáàdi wa àní jábọ́ nínú ògo àní jábọ́ àwọn ọmọ wa náà ò ní jábọ́ ká má bàa wá jábọ́ ẹ jẹ́ ká ètè ṣe kí ni ká falẹ̀ mọ́ kárùkù mọ́ òun náà lẹ ti ń gbọ́ táwọn ọ̀jọ̀gbọ́n ti ń bá wa sọ àti báwọn náà ṣe ń pera wọn nínú ilé ẹ̀yin náà ẹ kí wọ́n first lady ń tiẹ̀ bẹ́ẹ̀ ni ọjọ́ gbogbo ó fi ń yọ bí egbin nítorí kó jẹ́ first lady náà bóyá aṣíwájú inú àwọn obìnrin àbẹ́ ìdájọ́ wa ni wọ́n láwọn D1 ṣẹ̀tì ni wọ́n láwọn SH gbìyàn ní sweet heart Ọlọ́run ṣe é di pé yàtọ̀ wà ń bẹ̀ lóríṣiríṣi ẹyẹ pàkọ yín lásán máa pè máa ń jẹ́ kínú ẹ̀ máa dùn máa ti ń rí ọkọ torí bẹ́ẹ̀ olórin yẹn ó mọ̀ tà gidi lọ́dún náà ó ní olómi ṣe mọ̀ ó ní tèmi ọ̀rẹ́ mi ok olólùfẹ́ ojú kan ládá torí yẹn ni ok now lọ́lá olúwa kò sóhun tó yà wá. bẹ́ẹ̀rin kẹ́sìrì ẹni má pè ní heart ṣe mọ̀ kó náà ti mọ̀ pé ojú kan ni dàda ní ọ̀yà gbogbo àwọn ọ̀rọ̀ side seeking side seeking side goat kò ní máa ṣẹlẹ̀ Ọlọ́run kò ní máa ṣẹlẹ̀ bó ṣe rí nìyẹn ẹ wò ó láàárọ̀ ìwọ́n ní kí ìdúnkò pọ̀ wọ́n ní ṣùgbọ́n náà ní ọbẹ̀ oge ká lè ṣe dáadáa kí àdúgbò wa kó lè dùn káwùjọ wa kó lè níláárí kó lè dé wa kó lè lálàáfíà òun náà la ṣe ń ṣètò yìí àbẹ́ẹ̀rí nǹkan wọ́n ní ká gbé yẹ̀wò báyìí sílé bá ti dùn Ọlọ́run gbọ́ gbogbo orílẹ̀-èdè àṣekínni gbé máa dùn ó máa dùn ní nígbà tó ọmọ yín bá ti ń gbọ́ nǹkan dáadáa nulẹ̀ tó bá dé ta kòkò ní dédé ìsọkúsọ wọ́n ní kí ni orúkọ dáàdì ẹ ọmọ ọdún bíi mẹ́fà fẹ́ wọ skul ó ní olóòṣì wọ́n mi nǹkan tíṣà ní béèrè wọ́n ní kí lórúkọ ìyá rẹ̀ olólórí burúkú ń tọ́ ń pera wọn nulẹ̀ ni ọmọ yìí ò purọ́ o ṣùgbọ́n pé ọmọ tó pé nulẹ̀ SH ló ti jáde abílẹ̀ my heart ẹni pé ọmọ yẹn gan tíṣà gan wò pé yes ilé special child àwọn ọmọ wa wúlò lágbára lọ́wọ́ Ọlọ́run àwùjọ wa dùn bàbá wa bí ní ẹ ṣé gan ni ẹ bá ń kí wọn ní àdúgbò wa lọ́hùn ẹ jẹ́ kó máa flow kó máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ìfẹ́ tiẹ̀ àwọn ará àdúgbò tiẹ̀ máa ń fẹ́ràn èèyàn ó lè kí wọ́n láìkí obìnrin wọ́n mi wá àwọn àbúrò ọkọ yín wọ́n ní 100% lẹ́yìn tí ní ká máa pé sisi iléèwé sisi oge akọ̀wé wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń ṣe nìyẹn ẹ múra sí àyíjábọ̀ lágbára lọ́wọ́ náà ẹ wo ètò yìí Sunday Watch Live náà lẹ́ ń wo live ní tiwa bẹ́ẹ̀ ni kò ní dòkú láíláí ẹ tọ́jú ara yín. Bẹ́ẹ̀ni. Thank you very much. All right, different versions, different thoughts have been shared when it comes to giving pet names. Magical moments you have also shared, you know, in families and how pet names can, you know, bring relationships together, bring couples together. But then, well, in a couple of minutes, we will be wrapping up. But before I allow you go, comrade, I want you to do an analysis, okay? I know that a lot of challenges, especially in our time today, is creeping up, you know, economic factor especially, because that's where I really want us to go. Where couples are having issues, it could be in the area of money now. Okay. How do you see these pet names coming up? Okay,
to douse whatever tension that may have been created at a time like this in our country? How do you see it, answering some of those questions? And whatever tension they both have, it will just, calm down. Well, in simple terms, thank you so very much for that question. In simple terms, I want to say that there's always a purpose for every union. There's always a reason why God brought us together as one. God can never be a man of confusion. He can never be a God of confusion. For he to have brought couples together, I believe he has a significant reason for that. Now, haven't joined together as one. Because even God made us to understand that if a man finds a woman, is blah, blah, and down all that. You understand? He obtains favor before God. So I want us to see ourselves as one. Then pet names, to a large extent, is not a yardstick. It's not something that should limit the love, or should limit the affection, or should limit our commitment, or should limit our obligations at home. Regardless of the situations in the country today, whether be it economic challenges or what have you, we should keep igniting that love. What's it called now? That pet names. When we keep calling ourselves that pet names, there will be that room for tolerance. You understand? And I want us to understand something. You are calling somebody a pet name. You are calling yourself pet names. It's not because you are doing it on that durex. Because it is because of the foundation that God has actually placed. So I want us to see ourselves as one. And we should not allow that to bring about, limitations in the marriage. Rather, it should create room for sacrifices, oneness, tolerance, and total acceptability of one another is very important. And no matter what, be it a man, a woman, even if the woman is above, the man is above financially and what have you, because of the love. Because of the love. It does what? It instills. It brings them together as one. Further. That is just. Okay, Mrs. Kezia, as you go. Yeah, he has said it all. Tolerance is the key word there. Marriage is full of ups and downs. That's facing the reality. Exactly. And it's during the church wedding, there's this saying, the bride and the groom in good times, in bad times. You are meant to be together. You are one. So if you can tolerate each other, you are partners in progress. So the wife, in terms of financial constraint, just as you have said, the wife should be an helpmate to the husband. Marriage is not a bed of roses. Of course. The challenges will come. And when challenges come, you are to put hands together to raise the children. Whether there is money or there is no money. That's why the woman must get something doing. I don't support full housewife. Well, those that are doing it, fine. But you are helping. It's not easy, really, for those that are. In fact, it's a task on its own. It's not a full housewife. But sometimes, when it comes to finances, you don't leave everything to your husband. You must help one way or the other. Just find yourself doing something. So if you find yourself doing something, you don't have to wait for the man to come. Want to buy matches? Please wait for your father. Want to buy this? No. It's not the best. Okay. So we are helpmates. We should learn to tolerate each other and endure the situation. And they should be there for each other at all times. They should be there for each other at all times. And one thing, the pet's name is not for a particular time. It's till forever. okay. Till death do us It's part. forever. All right. adúpẹ́ gbogbo eléyìí tí wọ́n ti sọ ní èdè gẹ̀ẹ́sì òun náà ni mo ní kí n sáyé round up àbí ọ̀gá mi ní round up bó ṣe máa jẹ́ nìyẹn wọ́n ní pé kí ni wọ́n ní àwa obìnrin ká mọ́ gbàgbé wípé olùrànlọ́wọ́ lọ́lọ́run pè wá fáwọn ọkọ wa tó bá wá jẹ́ olùrànlọ́wọ́ tó jẹ́ àdá tó jẹ́ pé wọ́n ló ṣàǹgbó sọmọ pé onídìí owó bẹ́ẹ̀ ni owó ni kẹ̀kẹ́ ìrere owó ni ìdáhùn sí ohun rere gbogbo pé máa jẹ́ nìyẹn kọ́lọ́run gbogbo wa lọ́wọ́ ilé wa dùn gbọ̀ngbọ̀n akàn sí.
All right, it's bye for now. On behalf of everyone, we say thank you for being a part of today's production. Join us next week. But before then, enjoy every part of the weekend and have a great week ahead. adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run a ti ṣe tọ̀sẹ̀ yìí tọ̀sẹ̀ tó tún bọ̀ yóò sì dùn jù báyìí lọ Elédùmarè á dá wa sí tí Kristi bá fa bíbọ̀ ìsẹ́yìn ire o.